ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. adífá fún láǹtètè tó dájọ́ ìyàwó sọ́nà tó tún kàgbó ọmọ. ní ìgbà láéláé ọkùnrin kan wà orúkọ rẹ̀ a máa jẹ́ láǹtètè. láǹtètè rèé ó jẹ́ nìkan tí ì fàkókò ṣòfò. ó jẹ́ nìkan tí ì fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣeré. bó bá ti pinnu pé òun ó ṣe nǹkan lójú ẹsẹ̀ yóò ti bẹ̀rẹ̀ sí ní ya gbogbo ètò àti ìlànà tí ó gbà ṣe nǹkan ọ̀hún. gbogbo ká máa fò ní dọ́là ká máa fi ọ̀la dá ọ̀túnla. láǹtètè irú ìwà báyìí kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn a máa rò páṣejù rẹ̀ pọ̀. ṣé bọ́mọdé bá tó lọ́kọ a máa lọ́kọ ó sì tó ládàá a máa ládàá ni. lásìkò táwọn ẹgbẹ́ rẹ̀ sì ń ṣèrégbè ká láǹtètè dájọ́ ìgbéyàwó sọ́nà. ó ní lóṣùpá mẹ́ta tí ń bọ̀ ó lóun ó gbéyàwó. lójú ẹsẹ̀ bó ti sọ̀rọ̀ yìí. òun náà ló ti bẹ̀rẹ̀ ìgbáradì. ṣé kó sì tó dàsìkò tó sọ ọ́ jáde yìí gan. ó ti gbin iṣu ó gbin àgbàdo ó gbin oríṣiríṣi nǹkan. bẹ́ẹ̀ ló kórè wọn tó sì ṣe wọ́n lọ́jọ̀ sínú àká. nítorí tìgbéyàwó rẹ̀ tí ń bọ̀ lọ́nà ni. kò wá tán síbẹ̀ o. nígbà láǹtètè tó ṣe gbogbo èyí tán òun ló bá tún wá àwọn eléwé ọmọ tí ń màgbo èyí tọmọ lè mu àbẹ́ èyí tó lè fi wẹ̀ tí ó fi máa ta pọ́npọ́n. ó ní kí hàn bóun kí àgbo ọmọ lóríṣiríṣi kóun gbé e pamọ́. àsìkò ìwárè làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ pé ìwọ tó ò tí ì gbéyàwó mẹ́bí ọjọ́ ìgbéyàwó ń lo tí ì dá. ìwọ ní ta là ń kí àgbo ọmọ sílẹ̀ nígbà yàwó gan ò tí ì wọnú yẹ̀wù rẹ̀. èsì tí láǹtètè fún wọn náà ni pé ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. béèyàn bá ti ní nǹkan kan lọ́kàn pé òun ó ṣe kò tún là ń fi falẹ̀ mọ́. gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú nǹkan òun kéèyàn ó tètè ṣe ní kíá ni. ó nítorí pé bí àyànmọ́ bá sílẹ̀kùn fẹ́ dà ó láwọn tí wọ́n ti gbáradì nígbà láàyè kí wọ́n ó wọlé. kò pẹ́ kò jìnnà láǹtètè mọ̀ ṣègbéyàwó. nígbà Olódùmarè sì tún ṣèbùkún ọmọ fún wọn. wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sáré sókè sáré sódò lọ máa wá gbótọ́ mọ́ ó mú àbẹ́yìí tí ó fi wẹ̀ káàkiri. torí pé ó ti ṣègbáradì gbogbo rẹ̀ lẹ̀. ìwọ olùgbọ́ mi ẹ̀kọ́ ọbẹ̀ wá rèé o. tó o bá ti ní nǹkan lérògbà pé o fẹ́ ṣe mo tún fàkókò rẹ̀ ṣòfò mọ́. tó o fẹ́ kọ́ṣẹ́ tètè lọ ṣèwádìí lórí n tó nílò àbí ibi tó ti kọ́ṣẹ́ ọ̀hún. ó sì jẹ́lé ẹ̀kọ́ ni ìwọ fẹ́ wọ̀ ní tiẹ̀. gbogbo ohun tó o nílò ló yóò tètè máa pèsè lẹ̀. má tún dá a dúró mọ́. básìkò bá ti tó tó o pò ṣe nǹkan kan. má tún ṣẹ̀ṣẹ̀ máa ṣiyèméjì. bóyá kó o gbẹ́sẹ̀ kan lọ wájú ni àbí kó o gbé kan lẹ́yìn. ó jẹ́ tètè múra gírí. kó o ṣe n tó o bá fẹ́ ṣe. Àrẹ̀mú mo wí tèmi ná. ọwọ́ rẹ ló kù sí o. ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. ẹ bá mi pín kiri. kẹ́ ẹ sì tẹ̀lé mi. Èdùmàrè ò ní pa làákàyè yín.